mo ki gugu wa le kan fun aki gugu omo gbaja ni le loko leyin odi aki gugu wa lokunrin lobirin lomode lagbalagba oro 10 million naira relief fund ti ijoba ipinle Kwara fuwa o da awon oro kan sile mo ro ipe oro to da sile awon eyan si ibita ti mu oro yen won si gbo idita de se ro kon si gbo ni pe boya oruko honorable Kayode Zubair ati Mustapha Aroyehun Zubair ta daruko akoko mo toro aforiji pe asiruko won yen mu elekeji mo ro ipe erongba wa ko ni lati ba honorable Kayode Zubair loruko je abi baba won elder Oyin Zubair erongba wa ko ni lati ba oruko won je amọ erongba wa ni lati fidi e mule wipe tijoba ba fun wa lu pe ta na an lati na atora foriji to ba ye pe won si oro yen gbo pe a so pe Kayode Zubair ko wo je abi Mustapha Aroyehun Zubair ko wo je atora foriji amọ gbogbo awon kan to futa so nipa oro ohun yen awon to wa ni di eto godo so bi owo yen si je ki lo de tawon kan gba tawon kan ri gba le kan si gege mo se so ki se tojo ki se ti beru ero ngba wa ko ni lati so pe for the Kayode Zubair o se owo bakan abi Mustapha Aroyehun Zubair o se owo bakan ni ona bi atoro afriji le kan si lati mo ma ran ko ni television aki gbogbo eyin te ti soro ateyin te buwa ateyin te yin wa gbogbo yin laki awa ololodi kan emi gangan mi ti e lolodi kan afi kan ti o ba sele o la ni so pa e se pupo le kan si loruko Okorese TV ati emi ti mo je crew board member atoro afriji lowo honorable Kayode Zubair to ba ru wipe afẹ ba nlo ko je abi Mustapha Aroyehun Zubair ton ba ru pe erun ba wa ni lati ba ru pa won je.